kábíyèsí Elédùmarè ọba mi ọ̀gbàgbà tó tó ní gbàálẹ̀, ọba gbọ́ngbọ́n ti ní gbọ́n, ọba gbangba ọba tó ju gbangba tó gbangba sùn lọ́yẹ́ lójú òní gbangba tẹ́lẹ̀ ìgbàgbọ́ gbọ́dọ̀ gbà lọ. Wọ́n pè ọ́ bí ológun ẹ̀rú o, wọ́n kì ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà o. Ọba mi tó para rẹ̀ lájùbà, ọba tẹ́nìkan kò rí, ọba tí ń rí gbogbo ẹ̀dá láàyè pátápátá, ọba alágbára mọ́bèrè àjò tó lò ó, àrílù àlá àgbọ̀mọlọ́wọ́ ẹni ó bá le. Ọba mi ìmọ̀ bàbá wọn ìmọ̀ lẹ́fi dálé ayé, ẹ̀dálé ayé sórí omi, ìmọ̀ lẹ́fi lóde ọ̀run, òde ọ̀run funfun nẹ́lẹ́, òde ọ̀run òní pílà bẹ́ẹ̀ ni ò jábọ́. Ọba mi ọlọ́wọ́ fẹ́ láti fọwọ́ afẹ́fẹ́ yagi nínú oko, àrílù àlá àgbọ̀mọlọ́wọ́ ẹni ó bá le. Ọba mi ọ̀rọ̀ gọ̀ọ́jì gọ́fàlẹ̀ yàtẹ̀ ẹ̀rùtẹ̀. Akọ́dá ayé ni ọ́ o, àṣẹ̀dá ayé ni ọ́ o. Ọba mọ́nímọ́ní, ọba mọ̀yànmọ̀yàn, ọba mi ọ̀mọ̀ràn tó mọ ní inú ìgbín nínú ara wọn. Akọ́dá ayé máa gbọ́ o, máa gbọ́ o. Bàbá mi ọ̀rọ̀ tó dá ọ̀rọ̀, tó fọ̀rọ̀ ṣẹ̀dá ayé ayé, Olódùmarè fọ̀rọ̀ ṣẹ̀dá òde ọ̀run, ọ̀daràn tó dá afẹ́fẹ́, Ọlọ́run tó dá omi. Olú dáadáa bàbá mi ọ̀kàkà gbéra rẹ̀ níjà. Ọlọ́run àkọ́dá ìbẹ̀rẹ̀, àgbàrá agbára tí ń gbágbára mi, àtògbójúlé, àtògbọ̀kànlé, àtògbòdójú, àtògbòbíran. Kí la ń fọ́ bá pè é?